Alájíkẹ́ òkú ọdún o, Ọlárónkẹ́ òkú àṣeyẹ. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí Alájíkẹ́ o. Ń bá délé àròlú o, ń bá délé àròlú, ń bá délé àròlú o, ń bá délé àròlú. Òjò ló rọ̀ tí ó dá òun bá délé àròlú o. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àní kò wọ́n lẹ́mí dèmí o, ọmọ òkè Ìbàdàn o. Òṣùpá Akéwì mo tún ti dé o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Ọlárónkẹ́ Rukayat Alájíkẹ́ o. Òkú ọdún òsìkú àṣeyẹ. Àṣeyí ìṣàmọ́dún lágbára Olódùmarè. Mo lọ́dún ayọ̀ ọdún dùnú o. Lọ́mọ báwọn ṣe lágbára lọ́wọ́n bá. Bówó ẹ mọ́ kó jíire lò pọ́lẹ́ o. Bó bá wà fèrè máa jókòó jíire ní sáré. Lẹ́mọ́ jíire bí ò jíire mi ò mọ̀. Bálájíkẹ́ bá ti jíire àbùṣebùṣe. Òkú ọdún òsìkú àṣeyẹ. Ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Òjòjò níṣòwò kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ tá lé. Bínú ilé ló bá wà ní òwòde o. Ọlárónkẹ́ mo lẹ́ǹkùlé ló bá wà ní òwòde wò, yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. N ò pọ́rí rẹ síkú o. Bẹ́ẹ̀ ni n ò pẹ́ Sáyídà ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń porí rẹ. Kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní kí n lè bọ́ dé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìsàmọ́dún o. Ọmọ wọn nìbàdàn mo ní kó gbéra lẹ̀ kó dìde o. Gbéra lẹ̀ kó dìde kó wá mọ́ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu mi gangan. Ọdọọdún lóró gbogbo wọ́n mọ̀ lọ́dọọdún lẹ́wà wà ní ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Kò gbó bí olúgbógbó tìrìgbò Ọlárónkẹ́. Kò gbó bí olúgbógbó tìrìgbò. Kò tún wá gbó bí àwọn àgbà kan. Èyí tí wọ́n fọmọ wú ṣọ́ndì ọ̀run jọ́sí. Bí ìlòwú wáyọ̀ tó wà dókìní. Ikú ní bá ń bẹ lóde àyà fún wọn. Àrùn níbẹ̀ lóde àyà fún wọn. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún lágbára Ọlọ́run ọba. Bísọ́lá o, big sister rẹ ló ní wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ. Àtàmì náà rẹ̀ rí àtàtà wọ́n ló kú ọdún o. Wọ́n ló kú yèédún. Wọ́n ní bọ̀dé pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n lọ́sẹ̀ ìsàmọ́dún lágbára Olódùmarè. Wọ́n lọ́dún ayọ̀ ọdún dùnú o. Lọ́mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. Alájíkẹ́ mo wà ní ògbérà lẹ́kọ̀ọ́ dìde ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣó ni máa ní ṣó Ọlárónkẹ́. Ṣó ni máa ní ṣó ń bá dán lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ díàrò ọmọ lóhùn ọmọ lọ́rọ̀ náà kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agẹ́sì sanwó ń bá dán lé Olúyọ̀lé o. Ọmọ àjẹgbín yóò níyìn o. Ọmọ àjẹgbín jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí imú. Ìbàdàn mọ̀jà tẹ́ kára wájú lẹ́rú o. Ìbàdàn lu òjò ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódò kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Wọ́n lákì wáyé ká má lárùn kan. Ìjà gbòòrò lárùn Ìbàdàn àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré o. Ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀dé sọ́bọ̀yọ̀ kí ọmọ àríkẹ́yọ̀ gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ àròlù. Mẹ́bí kẹ́yìn wádìí kẹ́ àmúṣẹ́ ìyọmọ oníkẹ́yìn gẹ́dẹ́. Eégún di mẹ́fà lè kó lé. Èmi ní ṣe tóbìnrin ò máa wo. Pàká ló di mẹ́fà nígbà alẹ̀. Kí ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀wú wá di mẹ́fà mo lù ú gbogbogbogbogbogbogbogbo. Ẹ̀wà ṣègúngún bó ti lù ú ká mi lára bí àjèrè. Tó bá ń sọ pé Ìbàdàn tí ó pójú lówó. Ẹ wí fún wọn pé bàbá tí sàn ló mú bàbá tí wọn lẹ́rú lójú ogun. Ọmọ agbágìmọ̀lẹ̀ ti bèrè jà. Ọmọ agbágìmọ̀lẹ̀ ti bèrè jẹ̀ ní ara lé Olúyọ̀lé o. Iwájú ológbòjò ìgbégún ni o. Ẹ̀yìn ológbòjò ìgbégún ni. Ọ̀tún ológbòjò ìgbégún ni. Òsì ológbòjò ìgbégún ni. Mo wòkè mo wọlẹ̀ èmi ò rí bí wọ́n gbégbé légún sí wọn. Ológbòjò ọmọ àríkẹ́yẹ gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ àròlù o. Òkú ọdún o. Alájíkẹ́ ẹwà pọ́nbẹ́ porí arẹwà lóbìnrin ni ẹ gbàgbé
gbàlejò olóríire ọmọ ẹni ọkùnrin kò lọ́nà tán ni ó tán ní bẹ́lẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni ní òkú ọdún òsì kó àṣeyẹ bó bá dọdún orógbó orógbó àgbó bó bá dọdún òbí òbí àyàn mọ lọ́sẹ̀ ìsá ọmọdún lágbára dání mọ́ gbàgbé ẹni big six rẹ Bísọ́lá lónìí mọ́ kí ọ àtàmì náà rẹ́rìí àtàtà wọn ló kú ọdún wọn ní happy birthday to you Ọlárònkẹ́ mi Rukayat Àjíkẹ́ ti sọ́jọ́ bí lónìí làwa kí o kórìjọ òpẹ́ láyé kó dàgbà kó dògbó kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. báyìí là ń ṣe báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí Alájíkẹ́ o.